motun wa ki alajawa iya dada ya olorire alaja yan kaula alaja kaula mo ki eku rire congratulations eku rire omo tun to te sese bi olorun ba se lulu omo olorun abayin wo won olorun wo won olorun da won si agbara olorun atawon to ti wa letele olorun wo gun papo be se wa bimo yi eni mo si banu je eni sunkun mo olorun a so yeye yin olorun a so di ayeye olorun a so kun yin derin alaja kaula olorun a so ekun yin derin anu mi joju yin nu olorun ti nu bayi o ko to wa ni fi omi je mi eropo fun yin agbara olorun oba eku iwo mo o eku iwo mo eku iwo mo mo ki loruko gbogbo dile mi mo fi ki alaja kaula eku iwo mo tuntun te sese bi olorun a se won lulu omo eni sunkun lori won eni mo sari won gba ti sun won ba jina lagbara olorun oba won ni fi kule ala won sese ninu koto inshallah bi kudiratulla ai akoko na nitori pe mo jomo muslimi won bi mi sinu esin iyen lo fa pe mi na nda soro yo islam le kokan to kon bi mi sinu esin tori mi sa afa afa suna ti mo nje afa suna ti mo se ngbo mi dada ba yen awon kan so pe awon o gbo voice mi dada ise ti mo yan layo oruko ti mo nje nbe ni afa suna sugbon mo muslimi ni mi won ki wakati marun mi to npe a se nse won ba tagbara wa ka nipa ki a se tori anu a de ngbawe tawe bade a de ku mora we ramadan aba wa laye aba laye aba wa laye atalafia inshallah bi kudiratullah ta ba gbawe na tan lada olorun ni daluwa ngbaya olorun wa ni se ni okan to ku fun aloke ipe wallahu la wala quwata illa billahi ali lazim amin bi gbogbo e se nlo lori social media to je pe awon amunibu ni eran bi ye kan won ti fe ma ta ipo si aso ala islam sugbon iro ni olorun bo gangan olorun ba gangan lo didi gbe islam kale ko seni kan ko se da aye kan to le ta ipo si aso ala islam ko si e da aye kan wallahi ko si ko si wallahi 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 lo fi wa ma ya mi lenu ta ba ri awon kandaru omo awon male awon mo ran kiran kan ti won wa fe gbe ti won gbe wesin wo ti won wa fe ma fi yen ede ti won yi esin lara yen lawo wa fo la fo won mo kuro lara ko ma ta ko ma fi ede ti won yi islam lara topic program mo so pe Shekiyu shaitan Atunbotan re ko ni da yen Shekiyu si tuto wa ni be ba sin yen Atunbotan re ko ni da o se je pe gbogbo gba ti olori e ba tin sorire talayo nyo igba yen gangan ni banuje ma debo ohun e ka je ka ti bi sana ki eso ogun gbogbo eyin onila aka ni mo npe laaro yi o gbogbo eyin onila aka ejo ki gangan ni olorun ba fi se edaye se bi ife ni oba lasiri bibo tun wa lo olorun o tun wa fi ife lo fi daye gbogbo esin to ba gbe lowo ti o ba ti si ife nbe to ba ti ni ife omo la keji re ko alai o lesin o wa je pe gbogbo igba ti olori e ba tin so orire talayo ba tin yo ni ibanuje o ma de ba Shekiyu shaitan Shekiyu Zittu to wa ni befasi ijo tawon yen ba n sojo bi ti ba sa yeye ojo bi ijo yen gangan ni ibanuje ma de bohun ijo ti olori e ba n so orire ti won ba bimo ijo yen gangan ni ibanuje ma de ba Shekiyu shaitan to wa ni befasi a so pe oba lasiri bibo lọlọrun awa ti ta wa ta je da tọlọrun da saye abura wa lasiri mo atura wa lasiri sita ni e de n da so esin e n da boju se dawa na ni Shekiyu shaitan lo n se ni befasi yen side Zittu Shekiyu Zittu se dawa na ni gbogbo to n se yi se dawa na ni to n se lori to n se radarada jati lori social media yi se dawa ni igba to lori ba n so rire ni banuje ma de ba Shekiyu shaitan ejo iru pile wo lo n fi lele fawon to ba fe gbesin to lohun gbe lowo nti e a so pe oba lasiri bibo lọlọrun asiri lo fi bo sanmo lo fi bo ile lo fi bo okun lo fi bo sa asiri kan lo fi sibe ta asiri won o fi tu ti san ti sanmo o fi jali wa lori ti le o fi jimo alese awa ta wa pera olomo muslimi egbe ara wa awa la wa n yeye ara wa la n tu asiri ara wa
lo fi wa je pe ti omo muslimi egbe ara wa ba nso pe won si ayin ka yo in kan dunun ibanuje ma de ba iwo to pe eni Shekiyu shetan ke da wa na ni gbogbo eyin te ti o pe re ni ali suna gbogbo eyin je mo li suna ejo e ba wa ti bi sana ki esogun se da wa na ni Shekiyu si tun se yen gbogbo lana pe alaja wa kaula mama bi mo e tun wa wo program ti Shekiyu si tun se lori program lori social media lori Facebook lori page lana ejo se da wa na leleyi mo nbi wa se da wa na ni mo nbi wa ah ah se tori pe on wa owo ina nitori pe osa o fe korojo laye owo ta fi saye ti ta fi saye lo mk abiola da baba wa wo lowo da be se lowo to be se lokiki to iwo wa do si bi baje pe beni wo fi fe ma jeun lo fi ma ri na lo fi ma ri lo iwo Shekiyu shetan side si tuto wa nbe vasi to ba ti wa awon awon yen to ti ga lati fe re won wale lati fe ja won bo ko fi le ni viewers ko fi le ma fun e lowo nibi to wa yen lori social media ko wo fi ma wa kanti e ibi baje ibi subu awon to lohun ti gbega ni wo wa joko sinti e o tun wa ya mi lenu fun e adabi to ba je pe o ti ara obirin jade loku adabi to ba je pe obirin ko lo bi e saye ko loku ko ni gbogbo epe ti tawon yen wa n sele loni oni seme lara olori en sori o alayo n yo ori ke da kan igba yen gangan ni banuje ma wa de bowo ti e eyin te n tele e ti ko ye ke kiyesi pe olori buku e da leleyi ko ye ke ti kiyesi pe a shetani eni eko eni egbe ini Shekiyu si to wa ni befasi yen ejo se islam se dawa na ni Shekiyu si tun se ni befasi yen ojo ti enikan ba sojo bi ijo yen gangan ni wo lo gbe picture re lo lo mu video lo mo pe lo mo se pe fe ni yen teni gbogbo aye den ki eni pe o ku aye ojo bi eni ijo ti eyan ba bi mo ijo yen gangan ni wo ma se program le lori lo wa so pe bo lo se bi mo ba wo lo se se igba wo lo loyun igba wo lo se kini kan ta lo bi fun ejo se dawa leleyi se dawa leleyi esin to nse to fi fe se edo esin da se da wa leleyi awa ta ke ugan ta ke kankan gan ta e safa gan ah ah is esin to gbe lo ti o si fe nbe to pe ibani loruko je iba to mo la keji je ife si o mo la keji sita e dakun esin da esin da ah awon omugo ede o mo ni tan laye o e tun tele e tun so pe n to nse n to da ni ohun ti mo tan abi ohun lo mo tan a pe oloba ni oba lasiri bibo eda egbe wa n tu asiri eda egbe sita ede n pe ni pe dawa na lo si nse eni e so pe kare lai agba ti e eni n gba ti e Shekiyu shetan so wa ni befasi olori buruku omo ni side situ olori buruku omo ni eni eko eni egbe ni side situ Shekiyu si to wa n befasi yen olori buruku eda ni ki lo ke pelu igbese aye onkaluku ki lo ke pelu igbese aye niyan bo ba se wo yen eniyan ko se ile aye e ki lo ke pe bawo lo se omo bawo lo se romo igba o lo loyun ki lo ke ki lo kan igbese aye e o lo buku eda lo fe ya ni side situ iwo my life niran yi ki lo de ah ah se da wa si leleyi da wa ti afike fitine eda avike foro emi eda avike vitine that okay she fe pa won ni she fe pa alaja kaola ni she yin mo tan ni olorubuko omo alai niran omo aba gbe wiri ti won ti won fi le baba e loko pa inti ya danwo laye iya are to bi esaye in to danwo laye ko to di popu lonlon owa yomo ofo yomo oribu oyomo abi ipabe sori social media nitori pe o fe korojo oro ti oni be kale so pe atunbotan awon omo re gan ko le da Shekiyu situ Shekiyu situ Shekiyu situ se da wa si leleyi gbogbo eyin fans e tele se da wa leleyi se da wa leleyi se da wa leleyi
igba ti won ba nki eda pe o ko orire kan igba yen ibanu je ma de bawo o si mo pe orire gan ko le se ninu ile re iwo se qc2 igba ti won ba nki eda ipoku ayo o ko orire igba yen ibanu je ma de bawo oye ko ti ke gbogbo yin te tele oye ke ti mo oye o ti juwe ori ibi ti opo yin na jo ma se ojo gbe nda lukiya mo se de wa leleyi gbogbo awon egbe sise afole anule ni lo oyinbo iwo wa joko sori social media wa lora camera wa sub wa se gbogbo e wa ma so ori buruku abli po o fi se sayo o wa je ojuti o je ojuti fa won dile re to a so po je ojuti fi islam iwe se islam e se mo muslimi na ame to po defila se no fe ma fi pe lo mo muslimi omo muslimi ori buku wo ni e be pe ni ti o kewu ti o gba le ke o koja ri eni ti o gba ile ke o koja ri ko le se jaku jati to nse lo social media se qc2 oro temi opo laaro yo emi bo lori re yo ki yo le kari temi na alaja kaula mo ba yin mo ki yen ko orire eni sunkun mo eni mo banuje eni moshi lagbara olohun oba gbogbo omo te bi patapata eni mo sare won ni fowo yin gbomo sin ni mo sare omo igba ti su won ba jina tan leneni oni je se yin owo to segun sin ni ojo bere alaja kaula gbogbo awon ota yin patapata olo agbe ileke won olo agbe ileke won olo agbe ileke won olo agbe ileke won olo wo la ramadan to ko ojo melo ta wonu osu ramadan alaja kaula ni sunkun ni mo banuje gbogbo awon ota yin awon ni o mo sunkun kiri eyan fokan bale olo nbe leyin yin Olorun be leyin yin Alaja Kaula Olorun be leyin yin Gbogbo en to ba ni ke subu ni o subu Gbogbo en to so pe ke sunkun ni o sunkun Gbogbo en to so ba so pe ke sesin Alaja Kaula ni o sesin Gbogbo en to ba ni ke sesin ni o sesin Alaja Kaula ni mo banuje ni mo banuje agbojulo agbokan Olorun ko ni jogo ofo E fi won sile a ri Atunbotan won bi o se ri a ri esin won a ma esin won ma to de esin won ma to de ko se ni ti won ma to wo ba biya e ti o ni run ko se ni ti won ma to wo ba biya e ti o ni run ko se en to pe tan eyin lo buku eda yi wo se qc2 o wa so redo olohun olori buku eda a so pe biya ka ma se pe kila lo so satani se ba kila ma lo nso ni meka se ba lo ma so ko ma satani na ni a shetan inu islam ini se qc2 e je ka so ko epe fun a shetan inu es islam ini side situ to an be fast e je ka so ko epe fun a doju ti ni omo gbogbo lo ko se to so ri be ti nu edun si ri se sin na de lele se da wa leleyi a ma fi se sayo lori social media side situ a ma fi se sayo olori buku alai ni ran won ni en to ba ni ru aso koni gba dua ki aso faya be pe eyan re ologo eyan ko ti dile yin jade ri ogo ologo awon olori eda ko ti dile yin jade ri awon to ba ti wa ga awon olofe biwo olohun ni fun ese o ku ti deni esin na o ti deni yeye o ti di yeye oro re ota mo ko si afa kan to le gbe photo re jade nsin abi ko se eni kan to le gbe photo re jade to fe jaye lojumo won si so di blogger ni e comedian ni e on fi se sayo ni comedian olori buku wa ni ti e yi awa le rin ale yan fanda a de gbe nkan dada se ale yan fanda ti ma bi baba nlaku eda wo ma bo nigeria ko wa rin ko wa yan fanda be mi se ma rin ti mo yan fanda to ma bi baba nlaku eda ma bo ni nigeria aba won wo lo fe fi